Ẹ kú dédé wòyí, ẹ káàbọ̀ sójú òpó Yorùbá Channels. Orúkọ mi ni Ọlájídé Ọláyẹmí. Ẹ̀yà ara Ìfọ ni kókó ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Ẹ̀yà ara Ìfọ ní gbogbo àwọn ẹ̀yà ara wa tí wọ́n ń kópa nínú gbígbé ìró èdè jáde nígbà tí a bá ń ṣe àfọ̀. Àpẹẹrẹ ẹ̀yà ara Ìfọ nìwọ̀nyí: ẹnu, imú, ahọ́n, ètè, ẹ̀dọ̀fóró, gògóńgò, kòmóòkun, àfàsé, àjà ẹnu, eyín òkè, eyín ìsàlẹ̀, tánná, èrìgì àti ká ọ̀fun. Oríṣi ẹ̀yà ara Ìfọ. Ọ̀nà méjì pàtàkì ni a lè pín àwọn ẹ̀yà ara Ìfọ tí à ń lò fún ìró èdè pípè sí. Àkọ́kọ́ ni àfipè àsúnsí, èkejì sì ni àfipè àkànmọ́lẹ̀. Àfipè àsúnsí, èyí ni àwọn ẹ̀yà ara tí ó máa ń sún láti ibì kan sí ibòmíràn nígbà tí a bá ń ṣe àfọ̀. Àpẹẹrẹ: ètè ìsàlẹ̀, ahọ́n, òlélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfipè àkànmọ́lẹ̀ sì ni èyí ni àwọn ẹ̀yà ara Ìfọ tí wọ́n máa ń dúró gbári sí ojú kan nígbà tí a bá ń ṣàfọ̀. Àpẹẹrẹ: ètè òkè, èrìgì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.